dèrè alẹ́ ọmọ wẹrẹ ló tọ́ ká fẹ́rí alẹ́ fún. bẹ́rẹ̀ bá dèrè lù ẹ jẹ́ kó máa láyìn olùlù. bẹ́rẹ̀ bá dèrè àròyé ká gbé gbogbo rẹ̀ fáwọ̀kọ ọmọ ọlọ́pàá eléwé àrà. mo tún ti débi atẹ́gùn ńlá tó wọlé dé wẹ́rẹ́. mo tún ti mú ọpọ́n ńlá orin ewì tó dùnyùn gbà. ọjọ́ ti pẹ́ tí mo ti ń kọrin ewì àmọ́ tọ̀tẹ̀ yìí tààrọ̀ ọ̀tọ̀ ni. Kọ́láwọlé Sunday Ọláwálé tí gbogbo ènìyàn mọ̀ sí builder ló ń sọjọ́ òbí. olówó orí ọkọ̀ Doyin ló ń sọjọ́ ẹ̀yẹ. happy birthday to you igba ọdún kan. ṣebí ní gbogbo ọjọ́ kẹfà oṣù kẹta March 6 lọ́jọ́ bí rẹ kórìíjà òpẹ́ láyé kádà ní wáyé jẹ́ ògbélé ayé ṣe rere. ìyàwó rẹ tòótọ́ Princess Kọ́láwọlé Doyin Victoria ló ní kí n kí ọ kí n tún ṣe sàmọ́ sangudu torí ẹni tó bá mọ iye wúrà láàtà fún. Princess Victoria mọ iye ọkọ rẹ̀ dẹnudẹnu ló ní kí n wá kọrin ewì tó dùnyùn gbà. Kọ́láwọlé Sunday Ọláwálé máa gbọ́ nínú ẹnu mi. ó ti sọdún èyí náà kó tún ṣe tẹ̀mí sí i. ọmọdára ó dẹjọ́ Ọláwálé sunwọ̀n ó hù nìyàn. àrí má lè lọ àrí padà sẹ́yìn. ó yá o ká gbọ́sẹ̀ kẹ̀rẹ̀ fọ́mọ lọ́jọ́ bí. agùntàsọ́ lò ó nínú re bẹ́ẹ̀ ló sì tún níwà re. abálájọ tí tàbítàrà fi ń gbé Kọ́láwọlé Sunday gẹ̀gẹ̀gẹ̀. ẹni ọ̀tá pètèpèrò kí wọ́n dáwọ́ ẹ̀dínlẹ̀ níwọ̀ kúkú jẹ́. tó jẹ́ pípele ló ń pele sí i. Èdùmàrè ló kúkú ràn án lọ́wọ́ kì í ṣènìyàn. wàyó jẹ́ ìsúré gbalẹ̀ bàbá rẹ lọ. ìwọ lọmọ fẹ́ òye nílé fẹ́ òye nílé fẹ́ òdáyé ibi ojúmọ́ ti ń mọ́ wá. ọmọ wa tún lu kí fọ́ba. ẹni bá dúró kí yín lìfẹ́ ọ̀ni ẹni bá bẹ̀rẹ̀ kí yín lìfẹ́ òye. ẹbọra burúkú ní bọ́rù wọn láṣọ. kógá kò bẹ̀rẹ̀ lá kí yín lìfẹ́ òdáyé. bí wọn ò kí yín lìfẹ́ irú wọn kì í tábẹ́rẹ́ ojú bí ti la fi wo ni. èmi kọ́ bá nífẹ̀ẹ́ mo là kún. ọba ní lo ṣáṣẹ́ fún. bàǹtẹ́gbọ́rọ̀ ní mo fẹ́ wù mí. apádárí ẹni apálàdò ènìyàn. ẹ̀bùn ojoojúmọ́ ni mo lè bàbá yín sún mi lọ. ògún kò ṣe dágbé bàbá ta ni kò mọ̀ pé irin pọ̀ lágbẹ̀dẹ. ohun tó bá má lágbẹ̀dẹ kò ní mẹ́ni tó ń finá nífẹ̀ẹ́ ò dáyé. ẹ̀yin lọmọ lódò kan ò tẹ́rẹ́rẹ́. ẹ̀yin lọmọ lódò kan ò tàràrà. odò tó ń sàn wéréké tó ń sàn wéréké. tó dé ìkúnlẹ̀ ọsílẹ̀ tó dé bàtà. tó dé ìkúnlẹ̀ adíláwẹ̀ tó dòkun. ó ní pẹ́lẹ́ ò gbọ́dọ̀ bu mú. ìran bàbàjà wọn kò gbọ́dọ̀ bu ẹsẹ̀. kìkìdá onísọ̀bọ̀rọ̀ ni yóò mọ mi odò náà gbẹ. sọ̀bọ̀rọ̀ wù mí ẹ jẹ́ kí mi dandan kó máa bá lábẹ́. wàyí o aya rere tó o ní Kọ́láwọlé Doyin Victoria ń bọ̀ dúpẹ́ lọ́wọ́ bọ gbogbo tìrí gbọ́ tó mọ létí ẹ̀ sórí ọgbọ́n gbogbo ẹbí ará ọ̀rẹ́ ojúlùmọ̀ ń bọ̀ dúpẹ́ lọ́wọ́ bọ mọ̀mọ́ tìrí mọ̀ tó mọ létí ẹ̀ sórí ìmọ̀. wọ́n ní kí n máa wúre ọdún tuntun fún ọ pé kó gbọ́ kó tọ́ kó fọwọ́ pawú kó fèrègì jóbì kó pa bí mọ́pá ṣe ń pẹ́ kó wà bí ọ̀wàwà kó dàgbà bí àgbà kan tí wọ́n fọmọ wú Sunday lọ́rùn ló tún fẹ̀ lèmi kúkú ń wí. igba lè rẹ èlé ni àwo lè rẹ èlé ni kó dàgbàdàgbà bárò òwúrọ̀. sẹ́bẹ̀ wá ń bí ọ́ lè rè pẹ́ta lọ́mọrin ewì tó dùn bọ́nu máa jẹ́ kó yé wọn wípé Ọdúnyẹmí Rilwan Olúwaṣẹ́gun ni ọmọ ọlọ́pàá eléwé àrà ni mò ń jẹ́. ìwàrà nílé Ifẹ̀ nílé bàbá